àti arábìnrin ní gbogbo àgbáyé. It is Wale Olagunju, your brother. Wálé Ọlágúnjú arákùnrin yín náà tún ni. Tonight, Ní àṣálẹ́ yìí, we are here again a tún ti wà ní àyín yìí o by the special grace of God. nípa orí ọ̀fẹ́ Ọlọ́run. We want to pray now. A fẹ́ gbàdúrà. Father, we bless your holy name. Bàbá abùkún fún orúkọ mímọ́ Thank yín. you for your Holy A Spirit. dúpẹ́ fún ẹ̀mí mímọ́ yín nínú ayé wa. Thank you for what you have been doing A in dúpẹ́ our fún tẹ́ lives. tí ń ṣe nínú ayé wa. Thank you for your A protection. dúpẹ́ fún ààbò yín. Thank you, Jesus. A dúpẹ́ fún mi tẹ́ bá Be wa dé. now glorified forever in the name of Ẹ̀ẹ́dì Jesus. tó ga lórúkọ Jésù. Be now glorified forever in the name of Ẹ̀ẹ́dì Jesus. lórúkọ Be Jésù. now exalted forever in the name of Ẹ̀ẹ́dì Jesus. tó ga lórúkọ As Jésù. we are going now, Bí a ṣe ń lọ we báyìí, pray that a gbàdúrà you allow wípé the power of Holy ẹ Spirit gba ẹ̀mí to mímọ́ move láàyè with us, láti bá wa lọ, to dispense your láti message, sọ̀rọ̀ yín. so that it will make sound impact in the life of Kó your lè people. kó ní ìtumọ̀ tó yẹ nínú So ayé that àwọn they will know èèyàn that yín. you are the Kó Almighty lè bá wọn God. pé ẹ̀yin ni Ọlọ́run In the alágbára. beginning was God, Láti àtètèkọ́ṣe ni and Ọlọ́run ti wà. without God nothing exists. Láìsí Ọlọ́run kò sí nǹkan In méjì tó wà. you we exist. Nínú ẹ̀yin Ọlọ́run làwa náà ti Thank you dúdé. for this opportunity A dúpẹ́ fún tonight. orí ọ̀fẹ́ yìí lásàálẹ̀ And thank you yìí. for your A dúpẹ́ grace. fún orí ọ̀fẹ́ yín. Thank you, Lord Jesus. A dúpẹ́ o Jésù Olúwa. Thank you, Holy Spirit. A dúpẹ́ ẹ̀mí mímọ́. For Jesus' mighty name Ní we pray. orúkọ Jésù Kristi lágbàdúrà. Amen. Once again, I'm Wale Olagunju. Lẹ́ẹ̀kan sí Wálé Ọlágúnjú náà tún ni. The title of tonight's message, Àkòrí ọ̀rọ̀ ti àṣálẹ́ the yìí, ministry of the prophet. iṣẹ́ ìránṣẹ́ àwọn wòlíì. We have fivefold ministry. A ní iṣẹ́ ìránṣẹ́ ìṣẹ́po márùn-ún ló pín sí. In Ephesians chapter 4 verse 11, Éfésù orí ìkẹrin ẹsẹ̀ ìkọkànlá. it tells us about fivefold Ó ministry. sọ fún wa nípa iṣẹ́ ìránṣẹ́ We have that of ìṣẹ́po apostles. márùn-ún ti àwọn àpọ́sítélì. We have that of the A prophet. ní ti àwọn wòlíì. We have that of A ní evangelists. ti àwọn We ajínrere. have that of a A pastor. ní ti àwọn olùṣọ́ And we àgùntàn. have that of a teacher. Àti ti àwọn olùkọ́ni But we pẹ̀lú. want to talk about the ministry of the Máa prophet. fẹ́ sọ nípa iṣẹ́ ìránṣẹ́ àwọn The wòlíì. ministry of the prophet Iṣẹ́ ìránṣẹ́ wòlíì. is a very delicate one. Èyí tó jẹ́ ẹlẹgẹ́ It's a jùlọ ni. very sensitive one. Èyí tó ṣe ẹlẹgẹ́ lọ́pọ̀lọpọ̀ ni. If you are not called, Tí a ò bá pè ọ́, don't dabble into that office. má dọ̀jú ara rẹ sínú iṣẹ́ ìránṣẹ́ yẹn o. Because a prophet is an intermediary between God and human being. Torí wòlíì ní agbẹnusọ láàrin Ọlọ́run àti ènìyàn. So it's not a ministry that you can just joke with or Kìí call ṣe with. iṣẹ́ ìránṣẹ́ téèyàn kan máa ń fi ṣàwọ́ ẹ̀wà téèyàn fọwọ́ ẹ̀rẹ̀ In the mú. scripture, Nínú ọ̀rọ̀ Ọlọ́run, we have minor prophet a ní àwọn wòlíì kékeré and we have major prophet. àti àwọn wòlíì ńláńlá. In the scripture, Nínú ọ̀rọ̀ Ọlọ́run, just like Joel, bíi Jóẹ́lì, Malachi, Málákì, they are minor prophets. àwọn wòlíì But kéékèèké Isaiah, àwọn Àìsáyà, Daniel, Dáníẹ́lì, these are the major prophets. Jeremáyà, àwọn wòlíì Many gangan people lálánà. doesn't even know the difference between prophet and prophecy. Ọ̀pọ̀lọpọ̀ ni ò mọ ìyàtọ̀ tí ń bẹ láàrin wòlíì àti àsọtẹ́lẹ̀. Let me quickly say this now. Jẹ́ kí n sọ eléyìí. When we talk, I'm talking about the ministry of the Mo prophet. ń sọ ní ti iṣẹ́ ìránṣẹ́ wòlíì. You must have clear understanding of God before you say, I am a prophet. O gbọ́dọ̀ lóye Ọlọ́run yẹn yékéyéké kó tó lè sọ wípé òun lọ ní iṣẹ́ ìránṣẹ́ wòlíì. Clear understanding of the Almighty Kó God. o ní òye Ọlọ́run tó mọ́lẹ̀ kedere. Let's take the text now from Jeremiah Ẹ já lọ́nà ìwé Jeremáyà. 35:15. Orí ìkarùndínlógójì ẹsẹ̀ Second kẹẹ̀ẹ́dógún. Kings chapter 17:13. Àwọn ọba kejì orí ìkẹtàdínlógún ẹsẹ̀ ìkẹtàlá rẹ̀. Jeremiah says now, Jeremáyà I have wípé sent also unto you all my servants, the prophets, èmi sì ti rán gbogbo àwọn ìránṣẹ́ mi àwọn wòlíì rising up early and sending them. sí yín pẹ̀lú èmi dìde ní kùtùkùtù. Return ye now every man from his evil ways, Mo rán wọn wípé ẹ yí padà nísinsìnyí and olúkúlùkù amend your doings, kúrò ní ọ̀nà yín kí ẹ tún and ìṣe go yín ṣe not rere. after other gods Kí to serve ẹ them. má ṣe tọ̀ àwọn ọlọ́run mìíràn lẹ́yìn láti sìn Who wọ́n. is a prophet? Táwa ni wòlíì. A prophet is a person who foretold and foretell. Wòlíì ni ẹni tí ń sọ tẹ́lẹ̀ tó ń ríran tó sì ń sọ tẹ́lẹ̀ Past, tó ń sọ ní tí ó ti kọjá. present, Ohun and tí future. ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ àti ohun tí ó ṣẹlẹ̀ lọ́jọ́ ọ̀la. Of things pertaining to God's message. Àwọn nǹkan tó ní í ṣe pẹ̀lú nǹkan ti Ọlọ́run. They are ambassador of God and Christ's representative on earth. Wọ́n jẹ́ agbẹnusọ aṣojú Ọlọ́run lórí ilẹ̀ ayé. God can send them to kings, Ọlọ́run lè rán wọn sí àwọn ọba, rulers, àwọn adarí, nations, àwọn orílẹ̀-èdè, town cities, ìlú and even individuals. àti olóríjorí gan.
For example now, fún àpẹẹrẹ. Prophet Elijah to King Ahab in 1 Kings chapter 17 verse. ní wòlíì Èlíjà sí ọba Áhábù ní ìwé àwọn ọba kẹ́ni orí ìkẹtàdínlógún ẹsẹ̀ ìkẹ́ni. Isaiah to King Hezekiah. Àìsáyà sí ọba Hesekiah. 2 Kings chapter 20 verse 1 to 7. àwọn ọba kejì orí ogún ẹsẹ̀ kìíní sí kékeré. Jonah to the people of Nineveh. Jónà sí àwọn èèyàn Nínéfè. Christ to the entire world. Kristi ayé. But let me tell you one thing now. kí n sọ nǹkan fún wa báyìí. For Christ Jesus is the beginning and the end of every prophecy. Torí pé Jésù ní ìbẹ̀rẹ̀ àti òpin gbogbo àsọtẹ́lẹ̀. No doubt without any controversy. Kò sí iyèméjì bẹ́ẹ̀ ni kò sí àhesọ nínú rẹ̀. Jesus Christ is the great and the ultimate prophet ever had. Jésù ni wòlíì tó ga jù tí ayé tí ì ní. And he is our role model. Ó sì ní àpẹẹrẹ. About the ancient prophets now. Ẹ jẹ́ kí n sọ pa àwọn wòlíì ìgbàanì. They are unallowed stands. Àwọn jẹ́ àwọn wòlíì tó ń dúró. What is the sin of all the true prophets of the Bible? Àgbẹ̀tẹ̀ gbogbo àwọn wòlíì tí wọ́n ń bẹ nínú Bíbélì. Kí ni ẹ̀ṣẹ̀ wọn? What are their sins? It is so simple. Ó rọrùn. It is so simple. Ó rọrùn. Their failure to close eyes to all form of corruption and injustice. Àìṣeéṣe wọn tàbí àdídì ojú wọn sí ẹ̀ṣẹ̀ àwọn ènìyàn tàbí àwọn adarí tí ń bẹ ní àkókò àti ìgbà wọn. 1 Kings chapter 18 verse 17 to 18 says. Àwọn ọba kẹ́ni orí ìkejìlélógún ẹsẹ̀ ìkíní sí ìkejìlélógún rẹ̀ lówó ẹ̀. 1 Kings chapter 22 14 to 20. Àwọn ọba kẹ́ni orí ìkejìlélógún ẹsẹ̀ ìkẹrìnlá sí ìkejìdínlọ́gbọ̀n. 2 Samuel chapter 12 verse 1 to 7. Samuel kejì orí ìkejìlá ẹsẹ̀ ìkíní sí Another ìkeje. one is their unallowed stand on integrity and their constant feeling for the poor masses. Pé àìlè mú ìdúró wọn láti lè jà fún àwọn ènìyàn tí ò rọ́wọ́ họrí tí a pọ̀ ju àwọn tí ń ṣe adarí tí ń jẹ tí ń mú lọ. But in our own Ṣùgbọ́n dispensation, ní ìgbà tiwa yé. we have pulpit men A ní àwọn ènìyàn orí who pẹpẹ. maintain sinful silence Tó jẹ́ wípé nínú ẹ̀ṣẹ̀ wọn àṣepa ẹnu wọn in mọ́. the face of training Lójú ìjìyà àti ìnilára àwọn ènìyàn. and fail in their responsibility to tell those in power the gospel truth. Tí wọ́n sì kùnà láti sọ òtítọ́ àti òkodoro ọ̀rọ̀ fún àwọn adarí tí wọ́n ń darí. The true prophet will tell the king what you are doing is wrong. Wòlíì tòótọ́ yóò sọ fún ọba pé ohun tó ń ṣe yìí o kò dá o. Whenever God has controversy with his people, Nígbà tí Ọlọ́run bá ní ọ̀rọ̀ pẹ̀lú àwọn ènìyàn he rẹ̀, always send his prophets a máa to rán call them back àwọn wòlíì láti pè wọ́n padà bọ̀ sílẹ̀. from sin because of his mercy. Kúrò lóko ẹ̀ṣẹ̀, gbogbo wọn jáde kúrò nínú ẹ̀ṣẹ̀. But today, Ṣùgbọ́n lónìí, it's just very unfortunate ó mà ṣe ni láàánú o. that the modern day prophet, they were dining and whining with those corrupt elements of our nation. Àwọn wòlíì tòde òní ṣe ni wọ́n ń jẹ tí wọ́n mu tí wọ́n ń ṣe yàtàyòtò pẹ̀lú àwọn tí ń wẹ̀ nínú ìdìbàjẹ́ ẹ̀ṣẹ̀ tí ń pera wọn ládarí. These prophets are mandated by God to go with a message of repentance from sin and restoration from backsliding. Àwọn wòlíì wọ̀nyí la màmá kúkú wá rán o láti ọwọ́ Ọlọ́run wá wípé láti lè lọ sọ fún àwọn ènìyàn yẹn kí wọ́n ronú padà kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn àti ìpadà sẹ́yìn wọn. Don't forget the title of this message. Ẹ má gbàgbé àkórí ọ̀rọ̀ yìí o. The ministry of the prophet. Iṣẹ́ ìránṣẹ́ àwọn wòlíì. The characteristics of a true prophet of God. Kí Now, wá ní ànímọ́ àwọn wòlíì Ọlọ́run a tòótọ́? true prophet of God does not treat the issue of sin with levity of heart. Wòlíì tòótọ́ kò ní fi ọwọ́ rẹ̀ mú ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ nínú ayé àwọn ènìyàn. A true prophet must be husband of one wife. Kò gbọ́dọ̀ jẹ́ akayado. Wòlíì tòótọ́ ó gbọ́dọ̀ jẹ́ ọkọ oní aya kan that will not be gathering wives. A true prophet must be lover of hospitality. Wòlíì tòótọ́ gbọ́dọ̀ jẹ́ ẹni tó ń ṣe ìtọ́jú tí tó sì ní gbàlejò. A true prophet must not be lover of money and reward. Wòlíì tòótọ́ kò gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó jẹ́ olùfẹ́ àti alákòólé kan èrè tàbí owó. A true prophet must be a man of the scripture. Wòlíì tòótọ́ gbọ́dọ̀ jẹ́ ẹni tó ń dúró nínú ọ̀rọ̀ Ọlọ́run. He must be rooted in the word of Ó God. gbọ́dọ̀ dúró nínú ọ̀rọ̀ Ọlọ́run. He must be rooted, groomed in the word of Ó God. gbọ́dọ̀ kúnná kó dúró kó rẹsẹ̀ wálẹ̀ nínú ọ̀rọ̀ A Ọlọ́run. true prophet must not be filled
with the spiritual pride. Wòlíì tòótọ́ kò ní kún fún ìgbéraga ẹ̀mí. A true prophet must not be a man, a true prophet must be a man of prayer. Wòlíì tòótọ́ gbọ́dọ̀ jẹ́ ẹni àdúrà àti àwẹ̀. It's a must. Dandan ni o. He must be a man of prayer and Ó fasting. gbọ́dọ̀ jẹ́ ẹni àwẹ̀ àti àdúrà. A true prophet must not live a life contradicting the Bible. Wòlíì tòótọ́ kò ní gbégbé ayé èyí tó ń tako Bíbélì. And his prophecy must not contradict what he prophesied. Bẹ́ẹ̀ ni ìgbé ayé rẹ̀ kò sì gbọ́dọ̀ tako ohun tó ń sọ tẹ́lẹ̀ rẹ̀. A true prophet must live. His life must not contradict what he professed, and his life must not even contradict the way he lived his own life. Wòlíì tòótọ́ ìgbé ayé rẹ̀ kò ní tako ohun tí ó ń sọ tí ń wàásù rẹ̀, bẹ́ẹ̀ sì ni kò ní tako ohun tó ń sọ tẹ́lẹ̀ nípa rẹ̀. A true prophet must not elope with dubious people of this world. Wòlíì tòótọ́ kò ní dára rẹ̀ pọ̀ mọ́ àwọn ènìyàn ibi ayé yìí tí a jẹ́ alágbàlagbà. A true prophet must not be a drunkard. Wòlíì tòótọ́ ò ní jẹ́ ọ̀mùtí. A true prophet of God must always guide himself with the word of God. Wòlíì Ọlọ́run tòótọ́ gbọ́dọ̀ jẹ́ ẹni tí ọ̀rọ̀ Ọlọ́run ṣe amọ̀nà rẹ̀. A true prophet of God must deny himself of worldly things. Wòlíì Ọlọ́run gbọ́dọ̀ lè kó ara rẹ̀ níjànú nípa ti A ga ayé true yìí. prophet must be ready to face persecution all the time. Wòlíì tòótọ́ gbọ́dọ̀ retí àti dojúkọ inú ni A true prophet must not be a talkative. Wòlíì tòótọ́ kò ní jẹ́ ẹlẹ́nu gbúrúgbú tí ó máa sọ̀rọ̀. A true prophet must not allow spirit of pride and covetousness to creep into his brain. Wòlíì tòótọ́ kò ní jẹ́ ẹni tí ìgbéraga tàbí ojúkòkòrò tí ó kó sí lọ́pọlọ. A true prophet must not be a politician in council. Àgbọn wòlíì tòótọ́ kò ní jẹ́ kò ní jẹ́ olóṣèlú nínú aṣọ wàásù. A true prophet must not allow winds of the world and flesh to dictate his prophecy. Wòlíì tòótọ́ kò ní gbà kí ìjì ayéye àti àwọn tí ń ṣẹlẹ̀ nú ayé kó máa sọ fún ohun tí ó sọ tẹ́lẹ̀ nípa rẹ̀. A true prophet of God, his message is so simple. Wòlíì tòótọ́ yóò mọ níwọ̀nba kíkún ṣùgbọ́n atato ìyọ́dún ni ó jẹ́. Calling people to repentance, Tí yóò mọ̀ pé àwọn èèyàn padà bọ̀ sí ìrònúpìwàdà. holiness and righteousness. Ìwà mímọ́ àti òdodo. Anything short of this Ohunkóhun tó yàtọ̀ sí èyí. is from the devil. Àtọwọ́ èṣù ni o. That is the ministry of the prophet. Iṣẹ́ ìránṣẹ́ wòlíì ni. The ministry of the prophet Iṣẹ́ ìránṣẹ́ wòlíì. is to call God's people back to righteousness, Ó ní láti pe àwọn ọmọ Ọlọ́run padà bọ̀ sí ìwà mímọ́. and he has not, the message of God has never changed, Ọ̀rọ̀ Ọlọ́run ò sì yí padà rí o. and it can never change. Bẹ́ẹ̀ ni kò lè yí padà. So any prophet of God, Wòlíì Ọlọ́run èyíkéyìí. his ministry is to call people back to God in holiness Iṣẹ́ and ìránṣẹ́ righteousness. rẹ̀ ní láti pe àwọn ènìyàn padà bọ̀ sínú òdodo. But what we have in our time Àwọn tí à ń rí ní àkókò tiwa. is Jobi Joke prophet. Làwọn wòlíì dára eating up and down. It is money cannot profit. Gbogbo rẹ̀ owó ni. It nothing that is nothing like calling to repentance. Kò sí nǹkan tí ń jẹ́ ọ̀rọ̀ ìpè sí ìrònúpìwàdà. Nothing like living a holy Kò life. sí ìgbọ̀rọ̀ ìgbé ayé mímọ́. What they were after is money. Ohun tí a ń wá tí a ń mú lépa rẹ̀ ní owó. The true prophet of the Bible, Wòlíì tòótọ́ ní ti Bíbélì. they have nothing to do with those babalawos. Wọn ò ní nǹkan ṣe pẹ̀lú babaláwo. They have nothing to do with the people of the Wọn world. ò ní nǹkan ṣe pẹ̀lú àwọn èèyàn ayé. But the modern day prophets, Ṣùgbọ́n àwọn wòlíì òde òní. they were having many things to do with these dubious people. Gbogbo àwọn jìbìtì ayé yìí ni wọ́n They ń dá have ọ̀rọ̀ something pọ̀ to do pẹ̀lú. with Illuminati. Àwọn Illuminati ni a bá dọ̀rọ̀ pọ̀. They associated themselves with Freemason. Wọ́n dara wọn pọ̀ mọ́ Freemason. They associated themselves with Ológbò ní Àwọn Babalawo olóògbé Aláfa. ni àwọn ẹlẹ́gbẹ́ àwọn gbogbo àwọn What aláwọ̀ manner nígbà of pọ̀ mọ́. prophet are these? Irú àwọn wòlíì wo wá nìwọ̀nyí. That's why we see many Jobi Joke prophets in our Ìdí ni nation. ìta fi rí ọ̀pọ̀ àwọn wòlíì ní ìlú ọ̀hún. But it's just unfortunate today. Ó ṣe ni láàánú Our lónìí. people doesn't even know true prophet of Àwọn God. èèyàn Ọlọ́run gan wá dé wòlíì Ọlọ́run gan mọ̀. If a true prophet of God Bẹ́ẹ̀ bá rí wòlíì Ọlọ́run tòótọ́. must always hear a clear revelation from Ó God. gbọ́dọ̀ rí ìsípayá tó mọ́ kedere látọ̀dọ̀ Ọlọ́run. Inaudible something from his own heart. Audible voice. Kèé sí ọ̀rọ̀ ariwo ṣùgbọ́n ohùn kẹ́lẹ́ tí ó máa bá sọ̀rọ̀ lóhùn àti Ọlọ́run And he nìkan. must hear from God. Ó gbọ́dọ̀ gbọ́ kedere láti ọ̀dọ̀ He Ọlọ́run. must hear better dream. Ó gbọ́dọ̀ àlá rẹ̀ gbọ́dọ̀ jẹ́ èyí He tó must be able lọ́sàn-án. to prophesy
prophesies and come to pass. Ó gbọ́dọ̀ lè sọ tẹ́lẹ̀ kó sì rí bẹ́ẹ̀. That's a true prophet of God. Wòlíì Ọlọ́run tòótọ́ ni. But today, Ṣùgbọ́n lónìí, if anybody has a discerning spirit, they will call him prophet. bẹ́ẹ̀ nìkan bá ní ẹ̀mí ìmọ̀ ìyàtọ̀, wọ́n ní àwọn ti di I wòlíì. love my brother Kumuyi. Àmọ́ fẹ́ràn bàbá Kúmúyì. Brother Kumuyi say, I am not a prophet. Bàbá Kúmúyì ní àwọn ẹ̀ṣẹ̀ wòlíì o. Anybody says, I am not a prophet. Bàbá Adébóyè láwọn ẹ̀ṣẹ̀ wòlíì o. Many other people say, they are not prophet. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn náà tòótọ́ ni wọ́n ní àwọn ẹ̀ṣẹ̀ wòlíì o. Don't be a prophet, that they will say, I am a Ṣùgbọ́n prophet. àwọn wòlíì ìjẹun lọ́wọ́ ó ní àwọn If I am not a prophet of God, they will even be swearing. tí wọn báwọn èèyàn bá ṣe wòlíì Ọlọ́run tó máa gégùn. God should destroy them. Pé kọ́lọ́wọ́ pa àwọn run. It means they were not bold, they were Ó not mọ̀ sí clear. pé wọn ò ní gboyà kò yé wọn. God can send you to president. Ọlọ́run lè rán yín sí olórí But he will orílẹ̀-èdè. never tell you to go and collect money from that Wọ́n kò ní president. sọ fún yín pé ó yá ẹ lọ gbowó lọ́wọ́ He will wọn. never say go and die and wine with those Kò ní sọ fún yín pé ó yá ẹ lọ bá wọn jẹun ní It's olóògbé just lọ́wọ́. unfortunate in our country Ṣùgbọ́n ó today. ṣe ní láàánú lónìí. Whereby the so-called modern day prophet, Àwọn wòlíì tòde òní. they mingle and dine and wine those reckless Ṣé and ni wasteful wọ́n darapọ̀ mọ́ politicians of our nation. àwọn olóṣèlú orílẹ̀-èdè yìí tí wọ́n jọ ń jẹ What tí wọ́n jẹun? manner of prophet is that? Irú àwọn wòlíì wo wá nìwọ̀nyí? The office of the prophet Iṣẹ́ ìránṣẹ́ is wòlíì. a delicate one. Èyí tó ṣe ẹlẹgẹ́ ni. It's a very delicate one. Èyí tó ṣe ẹlẹgẹ́ It's lọ́pọ̀lọpọ̀. not something that you can do with. Kìí ṣe téèyàn fi ṣe awẹ́wà. One must be very, very careful with Èyí sì alcohol. gbọ́dọ̀ ṣọ́ra. I must not joke with sin. O sì gbọ́dọ̀ fi ẹ̀ṣẹ̀ ṣeré. You must not dine with sin. O gbọ́dọ̀ bá ẹ̀ṣẹ̀ You jẹ́. must not play with O sin. gbọ́dọ̀ fẹ̀ṣẹ̀ To ṣeré. round everything up now, Láti wọ ẹ̀kọ́ rẹ̀ gólẹ̀ báyìí. what I'm trying to say that this should be the major duty of a prophet of our time. Èyí tí mo sọ ní kókó ni wípé èyí ló gbọ́dọ̀ jẹ́ ojúṣe tó ṣe kókó fún àwọn wòlíì orílẹ̀-èdè wa lóde Not òní. only prophecy, Kìí ṣe àsọtẹ́lẹ̀ nìkan. but to bring people of God Ṣùgbọ́n láti máa mú àwọn èèyàn Ọlọ́run padà. to God Almighty, to bring these Padà people back. wá sí ọ̀dọ̀ Ọlọ́run alààyè. Telling them to live a holy life. Mo máa sọ fún wọn láti gbẹgbẹ ayé mímọ́. A typical example. Kí wọ́n sì jẹ́ àpẹẹrẹ tòótọ́. Prophet Elijah in the Bible said, Kò ní Èlíjà ẹni ìwé àwọn ọba kiri orí kẹta ó sọ fún ọba there will be no rain of pé dew. oòrùn kò ní sẹ̀ For this òkò kò ní sí so-so-so bẹ́ẹ̀ year. ni ìrì kò ní sẹ̀. And he Fọdún báyìí departed. ó sì lọ. And when the time come now, Nígbà tí àkókò tó God told him, Ọlọ́run sọ fún. appear unto Ahab. Ó yẹ ó lọ fi ara hàn Áhábù. When he showed himself to Ahab, Nígbà tó fi ara hàn he Áhábù. told him to call all the prophets of Ó ní God. kí wọ́n pe gbogbo àwọn wòlíì Báálì. And what I'm saying is this, Ohun tí mò ń sọ ni pé the content of Mount Carmel. àwọn ohun tó ṣẹlẹ̀ ní òkè Kámẹ́lì. What Elijah was trying to impart into the people's Ohun life. tí Èlíjà ń gbìyànjú àṣẹ He sínú ayé àwọn shouted èèyàn the pé prophet of God. pé kókó pa àwọn wòlíì Báálì If lẹ́nu you mọ́. are a true prophet of God, Bẹ́ẹ̀ bá jẹ́ wòlíì Ọlọ́run tòótọ́. call on your God. Ẹ pe Ọlọ́run yín. I will call my own Èmi náà God. pe Ọlọ́run mi. Let's cut a bull. Ẹ ó yá ẹjẹ́ Cut it and call God that answers ẹ ó the yẹ ẹjẹ́ prayer. akọ màálù ẹ dá mi sí And the pẹpẹ Ọlọ́run prophet ti of gbà God pẹ̀lú náà. call nothing. Àwọn wòlíì Báálì sí pèpèpèpè kò sí nǹkan kan tó ṣẹlẹ̀. And Elijah mocked them. Èlíjà fi wọ́n ṣe If ẹlẹ́yà. the man is on their way, call him back. Ọmọ bá jẹ́ pé ó lọ rìn àjò ní ẹ̀pẹ́ If padà your wálé. God is sleeping, call him. Ní Wake him ọlọ́run up. bá ń sùn ẹjí kọ́dìdè. Until the evening, Tó tún fi di àṣálẹ́. God of Bath is not even answered. Ohùn àwọn Ọlọ́run bá ní And the ọ̀gáhùn. choir, he gathered the people Ó now. wá kó àwọn èèyàn jọ. You know what Elijah did Ẹ̀mọ now? tí Èlíjà ṣe. God of Abraham, Isaac, and Ọlọ́run Israel. Abraham Let it Isaac be known to you today kí ó di mímọ̀ fún yín lónìí you o. are the Almighty Pé God. ẹ̀yin ni Ọlọ́run And that you alágbára. send me. Pé ẹ̀yin lẹ́sẹ̀ bá That mi I wá. am doing this Pé thing mo ń ṣe nǹkan in yìí. your way. Nínú Before àwọn he said yìí. Kó it, tó ṣe lẹ́yìn fire for Almighty God, ìdílé sọ̀ láti consume ọ̀run everything. wá láti And the ọ̀run. people bow down. They say, God Almighty is all Wọ́n ní by his Ọlọ́run God. alágbára And ni he's prophet Ọlọ́run. of God. Kò ní Ọlọ́run But I rẹ̀. wonder today, Ó yà mí all the lónìí. so-called prophets of our day, Àwọn wòlíì they tó were ní. not dining and whining Ṣé with tí the wọ́n prophet of jẹ tí God. wọ́n mú pẹ̀lú àwọn wòlíì Báálì. Till Sunday Ó again, di ọjọ́ ìsinmi God lẹ́ẹ̀kan will sí. be with all of Kí Ọlọ́run kó us. pẹ̀lú Let me wa. pray for you. Ẹ jẹ́ ká gbàdúrà. Our Father who dwell in Àwọn heaven, àti Ọlọ́run tó you are the gbẹ́dọ̀. Almighty Ẹ̀yin ni God. Ọlọ́run You are alágbára. the beginning, Ẹ̀yin ni ìbẹ̀rẹ̀. you are the middle, Ẹ̀yin ni and you are the Ẹ̀yin sì end. ni You òpin. are the Alpha, Ẹ̀yin ni you are the Alpha àti Omega. Omega. Without any doubt or controversy, Láì sí àwáwí àti Jesus àṣọṣọ. Christ is the great prophet, Jésù ni wòlíì ńlá ni. and you are our role model. Ẹ̀yin sì ni àpẹẹrẹ wa. Father, we thank you for this Bá gift ń you dúpẹ́ give fún unto orí us. ọ̀fẹ́ tẹ́ fún lásàlẹ̀ Thank yìí. God for this gift À ń gbẹ́ fún ẹ̀bùn yìí. that you have bestowed upon us. Ẹ̀yin tẹ́ ẹ fi fún wa. As many as receive Bí you, ọ̀pọ̀ ṣe gbà I yín. pray tonight Mo gbàdúrà that lálẹ́ you will yìí. give them that Pé ó power fún wa ní agbára to yìí. see clear vision, Láti rí ìran to kedere. dispense your Láti message, sọ ọ̀rọ̀ to yín. hear your vision, Láti gbọ́ ohùn yín. give them audible voice. Láti gbọ́ ohùn yín. In the mighty name of Jesus, Lórúkọ Jésù as Kristi. many as call on you, Iye àwọn tó ń tọ̀ yín wá. you said in your Bible, Ẹ sọ ní ọ̀rọ̀ at yìí. the end of the day, Pẹ̀lú òpin ọjọ́. that is Joel chapter 2 verse 28, Nígbẹ̀ẹ́ lórí that
láti ẹsẹ̀ kejì pour out your pé spirit ẹ ó tú ẹ̀mí yẹn jáde upon your people. sí ara ènìyàn They gbogbo will see vision. tí wọ́n rí ìran They will have dream. wọ́n náà I pray mo tonight gbàdúrà that lálẹ́ as many as come to pé you iye àwọn tó ń tọ̀ yẹn and wá seek for that tí gift, wọ́n ń béèrè fún ẹ̀bùn that you yẹn give them that gift, fẹ́ fún ọ ní ẹ̀bùn so yẹn that they will become your kí ambassador. wọ́n lè bá a jẹ́ Father, aṣojú give bí it to them in the name of bẹ́ẹ̀ ní Jesus. fún ọlọ́pàá As Jésù you have given unto bí a us. ṣe fi fún wa Olúwa. Father, may we not misuse that Bàbá power. àgbàdúrà pé àwọn oníṣẹ́ agbára náà lò. May we not misuse that Bẹ́ẹ̀ grace. ni àwọn sórí ọ̀fẹ́ In the mighty name of Lórúkọ Jesus. Jésù. Thank you, this Father. Amen. In Jesus' mighty name we pray. Yes, Amen. like the Amen. drum. Amen. In Jesus' Jesus' name. name.